Ifá dára mi tá pé ti dáfá sí o. Ifá níre lòún rí, Ifá pé níre lòún máa ṣe sí. Tá pé ti dá Ifá yìí sí. Tá pé ti dá Òfun-Kàá sí. Ifá níre owó, ọlá, iyì, ẹ̀yẹ fúnni. Ifá ní á ṣe àṣejèrè. Ifá pé ẹni tí Òfun-Kàá bí, Ifá pé kó máa rúbọ o, kó dòpọ̀ àwọn aláṣekù mú. Ifá pé ẹni tó dá Òfun-Kàá, tá a dá Òfun-Kàá fún, Ifá pé kó lè máa rúbọ kó lè bá jèrè. Ifá ní tá pé ti ń dá Ifá sí, Ifá ní òun ó jẹ́ kí eléyìí ṣe àṣeyọrí o. Ifá pé àṣeyọrí ló máa ṣe. Lọ́nà tààrà tí Ifá rìn kó tó máa jẹ́ bẹ́ẹ̀ nìyí. Ifá ní ilé olókun lọ̀ṣẹ̀rẹ̀ oòrùn tí ràn wá sílé ayé. Adé afọ́fún ń jọ́jú lọ́rẹ́ màláìka ẹbọláwo ní kó yá ṣe. Òfún ní babaláwo nígbà ìwáṣẹ̀. Ọba Oníkàá ló pè pé kó wá ṣe òun láwo. Òfún ní àbẹ̀rẹ̀ ẹ̀yìn wò ká tó ṣawo. Ibi tóun ti fẹ́ lọ ṣawo yìí òun ṣe àṣeyọrí ń bẹ̀. Wọ́n lẹ́bọ ní kí Òfún máa rú o. Wọ́n ní kò po Ifá ni kó dì mú. Wọ́n ní kó bèrè ní tífà ìgbà kó sì fún Ifá o. Wọ́n bèrè ní tífà gbà, wọ́n fún Ifá ní ìbọn. Wọ́n ní kó fún wọn lọ sí ibi tí ó ti ń lọ ṣawo. Wọ́n ní yóò ṣe àṣeyọrí. Wọ́n ní yóò sì jẹ èrè bọ́ ń bẹ̀. Òfún délé ọba Oníkàá. Ó bù ó yá. Ó bù lọ́wọ́ ọ̀tún. Arọ́mọ Òfún. Ó bù ó yá lọ́wọ́ òsì. Arọ́mọ Ìká. Ó pè papọ̀. Ó ní Òfun-Kàá rèé o. Ó ní kábíyèsí oníminú ń kọ yín. Ó ní ẹ̀rù ń bà yín. Ó ní gbogbo ominú tí ń kọ yín. Ẹ̀rù tí ń bà yín àti àwọn alábẹ̀rù yìí. Ó ní ẹbọ eégún àwọn aláṣekù. Ẹ fi ọ̀rọ̀ ìlú yìí tó wọn létí. Bí gbogbo tí ẹ̀ ń dáwọ́lé láàrin ìlú ṣe máa jẹ. Tí àṣẹ yóò ní máa ṣàkúta. Ó ní ẹ di òpó kin yín mú. Ẹ ó máa béèrè àṣeyọrí lọ́wọ́ Ifá yín. Ó ní gbogbo àwọn tí oúnjẹ alábẹ̀rù. Ó ní ẹbọ ni ẹ ó fi lé ẹbọra kúrò lọ́rùn o. Ó ní gbogbo tí ń jẹ́ àdáwọ́lé yóò yọrí sí ire. Ǹjẹ́ tí ọba Oníkàá tí ó gbọ́ rírú ẹbọ ní tó rú ẹbọ. Ijó níwájú ayọ̀ ló yọ̀ lóun máa túbọ̀ rú wọ́n níwọ̀n túbọ̀ rú. Tí wọ́n máa yàwó táwo máa ń yin Ifá. Ó lè di babaláwo tòun ṣe ní jẹ́jẹ́ kí Ifá. Ó ní jẹ́ ilé olókun lọ̀ṣẹ̀rẹ̀ oòrùn tí ràn wá sílé ayé. Adé afọ́fún jẹ́jẹ́ lọ́rẹ́ màláìka ẹbọláwo ní kó yá ṣe. Ó ti gbẹ́bọ ń bẹ̀ orúbọ. Ǹjẹ́ òfún màláìka náà o. Ẹṣin láwọn máa gun ṣawo. Ifá pé àṣàwò gbọ́rọ̀. Ifá pé òun ó jẹ́ kí àdáwọlé ẹni wó lérè ń bẹ̀ o. Ifá pé ti dá Òfun-Kàá sí. Ifá wù yín bẹ́ẹ̀ Ifáfitì. Ifá ní obìnrin kan wà ń bẹ̀ Ifá pé ti ń dá Ifá yìí. Ifá ní ká kìlọ̀ fún eléyìí o. Ifá pé kì í ṣe torí nǹkan míì torí ẹ̀mí ara ẹ̀ ní o. Ifá pé eléyìí ń gbórí ọkọ̀ fakọ̀. Ifá pé lè láfojúdi. Ifá ní kó jáwọ́ mi àfojúdi yìí o. Kó má bàa ṣekú para ẹ̀. Ẹ̀rọ náà tààrà tí fárìn kó tó máa jẹ́ bẹ́ẹ̀ nìyí. Ifá ní òpálẹ̀ ọkọ òun pọ̀ dẹ̀dẹ̀ àlè. Ìkọ̀kọ̀kọ́rọ́ yún nílé àpátẹ́po. Jábádọ́kọ mákà tí ṣobìnrin àgbọ́mìrègún. Ẹbọláwo ní kí wọ́n yá ṣe. Ẹjọ́ bá fá lọ. Ẹjọ́ bá fá lọ. Ẹ jẹ́ ká dọ́kọ mákà ó bá fá lọ. Ifá pé ká rúbọ ń bẹ̀ o. Ifá pé òun ò ní jẹ́ kí aníkú wa ya. Ifá pé ẹni tó bá ń hùwà àgbèrè ń bẹ̀ tí ń gbórí ọkọ̀ fakọ̀ ẹni ká sọ fún. Kó sì ń bẹ̀ o. Kì í ṣe torí nǹkan míì. Kó má lérò pé òun máa pọkọ o. Ifá pé ara rẹ̀ ló fẹ́ pa o. Ifá pé òun jẹ́ ká rí kó obìnrin wọn. Ẹ̀làmọ́ ìbọ́rú. Ẹ̀làmọ́ ìbọ́rè. Ìfúnlẹ̀ bá dà gbọ́n mo yìnbọn ṣiṣẹ́ o.